dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Dánwò kọ́ ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ó dáa, ta ló bí ìyá ọ̀kẹ́rẹ́? Kí lorúkọ bàbá tó bí ìyá ọ̀kẹ́rẹ́? Ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́ náà ló kọ rẹ̀, kí wá ló dé tó fi ń pòwe pé dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́? Dánwò kọ́ ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ jẹ́ n ṣàlàyé òwe ọ̀hún fún yín. Ìtàkùn òun lọ̀kẹ́rẹ́ fi gun igi kan sí igi kan. Tí ọ̀kẹ́rẹ́ bá wá dé orí igi kan tí ìtàkùn bá já, yóò wá fojú wò pé ibi ò kò yẹ kó ju tí mo lè fò lọ. Nígbà tọ́kẹ́rẹ́ bá wá dán wò wípé kò ń dán wò bọ́yọ̀ ń lè fò ó, bọ́yọ̀ wá ṣàṣemọ́ṣe kò lè débi igi yòókù, ó wá jábọ́ sílẹ̀, bọ́yá ó bọ́ sọ́wọ́ ọdẹ tọ́dẹ kó lílù fún, tàbí tó bọ́ tó fẹsẹ̀ kàn án. Ó náà fi mọ́ sọ wípé dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ìyà tí ọ̀kẹ́rẹ́ jẹ, dídán wò tó fẹ́ dán wò òun ló bí, kì í ṣe dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ìyóò náà tún yé yín, ó di méjì lápá nínú. Ẹ jẹ́ n tún pelé fún yín. Àwọn kan á máa pòwe torí ẹ̀yin náà lè déta kan wá bí léèrè pé irú àwọn òwe tó ń pa ẹ̀ tàbí kẹ́ ẹ bá ẹkẹgbẹ́ yín níbi tí wọ́n bá ti ń jiyàn. Àwọn míì á máa tiẹ̀ pòwe, wọn á máa ní oyè tó kará àwò ó bọ̀ wá karẹ́ ẹ̀dẹ. Ìwó ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n Ẹdẹ tẹ́rí náà ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o, ṣùgbọ́n kò sí bóyè tó kará Ìwó yóò sì wá kará Ẹdẹ. Èyí tó ṣẹlẹ̀ tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa òwe yìí ó ní wípé oyè tó kará Ìwó ó ń bọ̀ wá kará Ẹdẹ. Irọ́ pátágbà ni o, oyè tó kará Awó ó ń bọ̀ wá kará Ẹdẹ náà bá ṣe pòwe ọ̀nà. Sẹ́ẹ̀rí ìlú kan ló ń jẹ́ Awó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó wà ní ìjọba ìbílẹ̀ Gbẹ́dọ̀rẹ́, kò jìnnà sí Ẹdẹ. Kódà bí èèyàn bá lè rìn dáadáa, èèyàn lè fẹsẹ̀ rìn torí pé kò ju máìlì bíi mélòó kan báyìí lọ o láàrin òkè gádà Ẹdẹ sí ìlú tó ń pè láwó yìí. Ìjọba ìbílẹ̀ Gbẹ́dọ̀rẹ́ láwó wà, Ẹdẹ ó súnmọ́ pẹ́kípẹ́kí ni. Náà ṣe máa ní oyè tó kará Awó ó ń bọ̀ wá kará Ẹdẹ. Bíi kí n sọ wípé oyè tó kará alé bí yìí o ó ń bọ̀ wá kará alé Ọ̀kán. Ọ̀rọ̀ tí mo sọ yé yín bí? Ó di mélòó tí mo ti pa fún yín? Ó di mẹ́ta. Ó di mẹ́ta. Ẹ máa fọkàn bá ń lọ ẹ̀yin mọ̀jẹ̀sí yìí. Ó dáa, ẹ jẹ́ kí n tún pa mí fún yín, kí n kọ́kọ́ pa kó pé mẹ́rin. Ẹ mọ̀ gbọ́ tán máa sọ wípé èkùrọ́ lalábàákú ẹwà. Èkùrọ́ kọ́ lalábàákú ẹwà o, bẹ́ẹ̀ tí pé bá ń ṣe pa gangan mo sì kọ́kọ́ pa fún yín o. Èkùrọ́ lalábàákú ẹwà, ẹwà rédò ẹwà dòmí. Èkùrọ́ lalábàákú ẹwà, nítorí pé láyé àtijọ́ bá bí ọmọ kékeré ó sùn àtòrí òun náà fi pa wọ́n lára. Àwọn àgbà lágbà náà máa lo àdí, kí náà sì fi ń ṣàdí? Èkùrọ́ ni, ara èkùrọ́ náà ti yọ ọ́. Tá bá wá béèrè pé kí làṣírí ẹwà rẹ, fẹ́yìn ti sọ wípé ìpara báyìí ni mò ń lò, ìpara tán ni mò ń lò. Kì í sọ bẹ́ẹ̀ láyé àtijọ́. Èkùrọ́ lalábàákú ẹwà. Ṣé wá rẹwà tẹ́yìn gbòǹgbò wà ni wọ́n pè é. Èrè ní jẹ́. Ìgbẹ́ bá dà sórí iná, tẹ́ ẹ fepo sí i, tẹ́ ẹ fata sí i, tẹ́ ẹ rò pọ̀, òun ló di ẹ̀wà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ sọ́jà, tẹ́ ẹ fẹ́ rà á pé ẹ fún mi nírẹsì o, ní tẹ́ ẹ fi sọ pé ẹ fún mi lẹ́wà, kì í ṣẹ̀wà, ẹ fún mi lérèé. Èrè ní jẹ́ ní èdè abínibí Yorùbá baba ńlá wa. Ẹ̀yin mọ̀jẹ̀sí yìí. Ẹ̀tún gbélé yìí, ẹ jẹ́ n sọ léyìí fún yín. Ó dáa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n á máa pòwe pé ọ̀pẹ̀kẹ́ tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́.
ọ̀pẹ̀kẹ́ tẹ́ ń dàgbà inú ọmọdéwọ̀n ó ṣe máa bàjẹ́